Ọlọ́run ni ó máa jẹ́. Ẹni táwọn tọ̀run ṣe tí wọn ò dákẹ́. Kò sí àríyànjiyàn lórígun mẹ́rin ọ̀run àtayé. Kò ní ṣàìjẹ́ Ọlọ́run mọ́. Ọlọ́run ni ó máa jẹ́. Ló máa jẹ́ Ọlọ́run. Ọlọ́run ni ó máa jẹ́. Ọlọ́run kò tó dá ọ̀run rárá. Kò sí àríyànjiyàn lórígun mẹ́rin ọ̀run àtayé. Kò ní ṣàìjẹ́ Ọlọ́run mọ́. Hallelujah. Ọlọ́run ni ó máa jẹ́. Bá ọ̀rọ̀ kó tó bọ̀ àṣírí ayé. Hallelujah. Ọlọ́run ni ó máa jẹ́. Pẹ̀lú ọ̀run ọwọ́ rẹ̀ nìkan ló wà. Lánàá lóní lọ́wọ́ ṣàwọn títí dé ayérayé. Ọlọ́run ni ó máa jẹ́. Hallelujah. I believe you can hear me. Lórí pẹ̀lú ẹgbẹ́ mi ẹ̀yin tẹ́ wà lórí Facebook àti YouTube. If you can hear me, say amen. If on Facebook and on YouTube, if you can hear me, hallelujah. If you can hear me, hallelujah. Type amen if you can hear me quickly. Ẹ bá gbọ́ mi ẹ ṣàmì. Hallelujah. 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 Bẹ́ẹ̀ni. Ojú ọ̀run fún dẹ́dẹ́, àwọn sọ́mọ nípele nípele. Ẹ̀rù ló fi kọ́ ayé, ó kún fún àjàrà. Ẹ̀dá ò yan bọ́ àwọ̀, ìwọ ló dá wa lára ọ̀tọ̀ọ̀tọ̀. Mo kọrin hallelujah sí wọ̀tá àwọn tọ̀run ń bọ̀ o. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Ìwọ tó pọ̀ ní pàtàkì àgbẹ̀ ọ̀gá àforí ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, tó ní gbogbo ìyìn lọ́wọ́. Ìwọ la gbé ọ̀gá fún orí ọ̀fẹ́ tó fún wa. Ètò sọ wá dára yí ọkàn. Agbé ọ̀gá fún orí ọ̀fẹ́ tó fún wa. Èyí tá a fi wà láàyè, tá a tún fi wà láàyè wa. Agbé ọ̀gá àyìn ọ́ ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́ lórúkọ Jésù, Olúwa gbà yìn. Jésù agbójú wa sókè sí ọ, we lift our voice to you. Ó yá bá ayé wa pàdé. We lift our voice to you. Bá ayé ọmọ pàdé. We lift our voice to you. Bá ọ̀nà wa pàdé. We lift our voice to you. Olúwa bá wa pàdé. Bá a ṣe wojú ìwọ Ọlọ́run fún àánú, àánú kó dájú o. Gbogbo tá a gbà ní àdúrà yìí tá a ti gbà ẹ mọ́, ó yẹ mú ṣẹ. Ọwọ́ àánú kó dájú. Ọwọ́ orí ọ̀fẹ́ kó ṣẹlẹ̀. Ọwọ́ àánú kó dájú. Ọwọ́ orí ọ̀fẹ́ kó ṣẹlẹ̀. Jẹ́ kí àwọn èèyàn yìí kó rí àánú gbà. Níbi àyè ńlá lórúkọ Jésù, Olúwa bá gbogbo wa pàdé. Níbi àyè ńlá lórúkọ Jésù, Olúwa bá àwọn èèyàn yìí pàdé. Dúpẹ́ tàtà yàkà ẹnu ọpẹ́ wa lórúkọ Jésù kó pọ̀. Ẹnu ọpẹ́ wa lórúkọ Jésù kó pọ̀. Ojú ò ní tì ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi, Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Ẹ ká fi gbogbo ògo fún àti gbogbo ọlá fún sẹ́. Olótó bẹ́ẹ̀ ló sì ju bẹ́ẹ̀ lọ. Òun lá bá ní ṣe Ọlọ́run ìgbàlà ńlá. Akọ́dá ayé bàbá mi àgbà. Òun náà ń fẹ́ kó gbéga ní ọwọ́ lọ́wọ́ báyìí. Kó o mọ̀ ṣeun. O ṣeun lórí ilé mi bàbá. Ẹ kó fọpẹ́ fún Jésù yìí. Ẹ kó fọpẹ́ fún Ọlọ́run yìí. Ẹni mọ Ísírẹ́lì ó mà ṣeun. Ẹni mọ Ísírẹ́lì ó mà ṣeun. Olúwa mà ṣeun fún orí ọ̀fẹ́ rẹ. Olúwa mà ṣeun fún àánú rẹ.
Olúwa máa ṣeun fún agbára rẹ. Olúwa máa ṣeun fún iṣẹ́ rẹ lórí ayé mi. Dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ sẹ́. Dúpẹ́ fún ọwọ́ ògo rẹ̀ sẹ́. Dúpẹ́ fún ọwọ́ ẹwà rẹ̀ sẹ́. Ọlọ́run mi ó máa ṣeun. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ níwájú rẹ fún ohun tó ń ṣe. Ọ̀rọ̀ mi mọ̀ jọpẹ́ lọ. Dúpẹ́. Ọba tí òjòjú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni máa Ísírẹ́lì ó máa ṣeun. Ẹni máa Ísírẹ́lì ó máa ṣeun. Ìwọ tó pọ̀ nípa ti agbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́. Olúwa ó ṣeun. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lift your voice and thank him. Lift your voice and worship him. Lift your voice and praise him. Lift your voice and exalt him. Lift your voice and bless him. Lift your voice and worship him. Lift your voice and thank him. Lift your voice and worship him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí kó máa ṣeun. Ẹni máa Ísírẹ́lì ó ṣe ní gbogbo ọ̀nà fún mi. Ó ṣe lórí ilé mi gbogbo. Lift your voice and just begin to exalt the Lord. Fẹ́ kó dúpẹ́, fẹ́ kó sọ nípa oríire Ọlọ́run yìí. Ọba tó ń bá ọ ṣe. Ọba tó ń gbẹ́rù rẹ fún ọ. Ọba tí ò jẹ́rù rẹ wúwo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa mo dúpẹ́ pé ò ń bá mi gbé. Olúwa mo dúpẹ́ pé ò ń bá mi ṣe. Wọ́n ló ń bá mi ṣe. Wọ́n ló bá mi ṣe lórí ayé mi. Wọ́n ló ń ṣe ní ọ̀nà mi gbogbo. Wọ́n ló ń ṣe lórí iṣẹ́ mi ṣẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ó máa ṣeun. Alágbára ayé mi ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìgbà kan rí. Ọba tí ò jẹ́ kí ìtìjú, tí ò jẹ́ kí ẹ̀gàn kó wọlé tọ̀ wá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ ó tó yìn. Ó mà tó yìn bàbá. Ó tó gbéga. Mo fi gbogbo ògo fún ọ. Mo fi gbogbo èèyàn fún ọ. Mo fi gbogbo ọlá fún ọ. Mo fi gbogbo fún ọ. Ìwọ ló tó bẹ́ẹ̀ lójú bẹ́ẹ̀ lọ. Ìwọ láláàánú mi. Dúpẹ́ lọ́wọ́ aláàánú rẹ nìyẹn. Dúpẹ́ lọ́wọ́ aláàánú rẹ ni. Aláàánú mi ó mà ṣe. Aláàánú mi ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Aláàánú ayé mi ó mà ṣe o. Aláàánú ayé àwọn ọmọ mi ó mà ṣe. Aláàánú mi lórí iṣẹ́ mi ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ó ṣeun. Ẹni tó pọ̀ nípa ti agbára ó ṣe o. Ẹni tó ní gbogbo agbára ló ṣe. Ọba tí ń gbọ́ àdúrà. Ọba tí gbogbo èyìn yẹ. Ọba tí gbogbo ògo tọ́ sí. Ọba tí gbogbo ọlá jẹ́ tiẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank him for everything. Thank you, Lord Jesus. Jésù ó ṣeun o. Jésù ó ṣeun o. Jésù ó ṣe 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 o. Kábíyèsí bàbá mímọ́. Ọlọ́run àgbà ńlá. Kábíyèsí mi ó mà ṣe. Jésù ó ṣe o. Ẹ bá mi júbà rẹ̀. Ẹ bá mi wólẹ̀ fún òòṣà. Jésù ọkọ̀ ìjọ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀ sẹ́. Ẹ bá mi wólẹ̀ fún Jésù ọkọ̀ ìjọ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mi júbà rẹ̀. Ẹ bá mi wólẹ̀ fún sẹ́ o. Bàbá Jésù ọkọ̀ ìjọ. Ìwọ nìkan lọ. Bóyá ìwọ nìkan lọ. Kẹ́yẹ. Oya. Alágbára o. Ìwọ nìkan lọ. Kẹ́yẹ.
nínú àwọn òkú bàbá mímọ́. Ìwọ nìkan lọ kẹyẹ abániṣe òde ọ̀run ńlá. Óyá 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 olùpèsè fún mi ní gbogbo ọ̀nà láyé. Ìwọ nìkan lọ. Óyá bàbá mímọ́. Ìwọ nìkan lọ. Ìwọ nìkan lọ pẹ̀lú. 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 Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù mà ṣeun o. Òun ni gbogbo ọpẹ́ yẹ, gbogbo èyí yẹ, gbogbo tọ́ sí fún. O bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí, bá tó fún ọ láǹfààní ìwà láàyè, kì í ṣe nípa mímọ̀ ẹ ṣe rẹ̀ bí kò ń ṣe nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run yìí. Alágbára ayé mi ò mà ṣeun. Jésù o ṣé o. Jésù o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù mi ò mà ṣe. Jésù mi ò mà ṣe. Ẹ̀mọ Ísírẹ́lì o ṣé o. Alágbára gíga o ṣé. Olùrànlọ́wọ́ mi ò mà ṣe. Olùtọ́jú mi ò mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bàbá mímọ́ o ṣé o. Alágbára ńlá. Kábíyèsí o ṣé. Ọlọ́run mi ò mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó fún ọ ní àǹfààní ìwà láàyè. Ọba tí òjòjú tì ọ́. O bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí mi o ṣé o. Alágbára o ṣé sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ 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 dúpẹ́. Dúpẹ́ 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 dúpẹ́. Dúpẹ́ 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 dúpẹ́. O ṣé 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 o. O ṣé o ṣé o ṣé o ṣé o. O ṣeun bàbá. Bàbá o mà ṣe. Jésù o ṣé o. Ọlọ́run mi o ṣeun bàbá. O ṣeun bàbá. Lift up boy bàbá o mà ṣe. O ṣeun. Ọlọ́run mi o ṣeun bàbá. Lift up boy. O ṣeun bàbá. Bàbá o mà ṣe. Jésù o ṣeun. Ọlọ́run mi o ṣeun. Lift up boy. O ṣeun bàbá. Thank you. Bàbá o mà ṣe. O ṣeun. Ọlọ́run mi o ṣeun bàbá. I want you to thank him. Lift your voice and worship him. Thank him for his love. Thank him for his goodness. Baba Mema. Lift your voice. Baba. O ṣeun bàbá. Bàbá o mà ṣe. Jésù o ṣeun. Ọlọ́run mi o ṣeun. Óyá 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 o ṣeun bàbá. Kábíyèsí bàbá o mà ṣe. O ṣeun. Ọlọ́run mi o ṣeun bàbá. I want you to lift your voice and worship him. I want you to thank him for his love. Thank him for his blessing. Lift your voice. Kábíyèsí ńlá. Bàbá, o ṣeun bàbá. Bàbá o ṣe. Jésù o ṣeun. Ọlọ́run mi o ṣeun bàbá. Bàbá mi máa o ṣeun bàbá. Thank you Jesus. Bàbá o ṣe. O ṣeun. Ọlọ́run mi o ṣeun bàbá. Bàbá mi máa. Alágbára kí o wà. Oh, thank you, Lord. Thank you, Lord. I thank you, Jehovah Almighty. We praise your name. Thank you, Lord. We thank you, Jehovah Almighty. We thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Jehovah
thank Him. Jehovah Almighty. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, begin to thank Him. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá tó ṣẹ̀dá rẹ. Thank Him for what He's doing in your life. Ẹ kó o dúpẹ́ lọ́wọ́ Olùpèsè. Thank Him for the one that provides for you. The one that sheltered you, that covered you. Lift your voice and just begin to bless Him. Ẹni máa Ísírẹ́lì ó mọ̀ ṣe é. Ó ṣe lórí ilé mi gbogbo. Ó ṣe nínú ayé àwọn ọmọ mi gbogbo. Ó ṣe nínú ọ̀nà mi gbogbo. Somebody lift your voice and just begin to thank the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Exalt the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Magnify the Lord. Thank Him for what He's doing. Dúpẹ́ fún ohun tó ń ṣe. Dúpẹ́ fún ohun tí ó tún ṣe. Dúpẹ́ fún àánú rẹ̀. Thank you, Lord. In Jesus' name, we pray. Let's ask the Lord should forgive every sin. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Lord, forgive me all my sin. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask the Lord Jehovah God to forgive every sin. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask the Lord to wash you from every iniquity. Olúwa wẹ̀ mí mọ́ kúrò nínú àṣírídè mi gbogbo. Ask the Lord to purify your heart. Morúkọ Jésù kó pa ọkàn rẹ mọ́, kó wẹ̀ ọkàn rẹ mọ́. Olúwa purify my heart. Olúwa wẹ̀ ọkàn mi mọ́. Ask the Lord to purify your spirit, soul and body. Kó wẹ̀ ọkàn àtara àtẹ̀mí mọ́. Morúkọ Jésù. Ask the Lord to purify you this hour. Olúwa wẹ̀ mí mọ́ ní àṣálẹ́ yìí. Rí katakapakatayabo. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Wash me in your blood. Lord, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Lord, wash me in your blood. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Matoli aba shuki abagaba. Ask the Lord. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ask the Lord. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ask the blood of Jesus Christ to wash you. Morúkọ Jésù dáadáa. Ẹni tó pọ̀ nípa tágbára. Fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ask the Lord to use His blood to wash you. Olúwa fi ẹ̀jẹ̀ tó tán torí tèmi fi wẹ̀ mí. Ṣebí torí tèmi ló ṣáà fi kú. O torí tèmi ló ṣáà fi jìyà. He suffered because of you. O makaka pẹ̀lú sakaba. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ gbé ayé mi lónìí. Father, use your blood to redeem my life. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ask the Lord to use His blood to wash you. He paid the price because of you. Open your heart and pray. The Lord should use His blood. Kó fi wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. He paid the price because of you. Oh, Masai de Kaliko Frago Takapa. Mendo Prendo Sikilabo. Open your heart and begin to pray. Lift your voice to Jesus. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ask the Lord, my Father, let the blood of Jesus wash me this hour. Open your heart and pray. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. The blood of Jesus wash me, O God. The blood of Jesus wash my life, O God. The blood of Jesus wash me, O God. Morúkọ Jésù mi tó wá sẹ́. Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ask the Lord Jesus, use your blood to wash me. In the name of Jesus. Ask the Lord Makato Latiyaba. Mando Predo Tekelaba. Mejoto Reketelebo. Male Predo Kata. Open your heart and pray that the blood of Jesus wash you this hour. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ tú mi ṣe. That the blood of Jesus wash you. That the blood of Jesus cleanse you. That the blood of Jesus purify your spirit, soul, and body. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé mi. Wẹ̀ ayé mi láwẹ̀ mọ́ o. Wẹ̀ ọ̀nà mi wá láwẹ̀ mọ́. Wẹ̀ ayé ọmọ mi láwẹ̀ mọ́. Open your heart and pray that the blood of Jesus begin to wash your life. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lónìí. Gbogbo pàǹtí àtàbàwọ́n ètí ayé kó sínú ayé mi. Every hindrance and obstacle that's in my life. Ẹ̀jẹ̀ Jésù gbá jáde. Every obstacle and hindrances. Gbogbo tó lòdì. Whatever thing that contrary in my life. My Father, my God.
begin to wash it away. Gbogbo tó ń ṣe ti ìwọ Ọlọ́run, whatever thing that is not of God, that seem malign, whatever thing that is not of Jehovah God, open your heart and pray this hour. Ẹ̀jẹ̀ Jésù bẹ̀ sí wẹ̀, ó yá wẹ̀ ayé mi láwẹ̀ mọ́ o. Open your heart and pray. Ó yá wẹ̀ ayé mi láwẹ̀ mọ́. Rikatalaba, wẹ̀ ọ̀nà mi láwẹ̀ mọ́. Rikata, begin to wash your life, begin to purify your life, begin to purify you this hour. Ẹ̀jẹ̀ Jésù, the blood of Jesus, begin to wash me. Ẹ̀jẹ̀ Jésù, begin to wash me. The blood of Jesus, wash my life, wash me this hour, wash me in Jesus' name. We pray. Listen, what I'm after in this 3-day prayer is for something to happen in your life. I don't mind to continue this prayer this week. I said in the afternoon, it's not today that you have been praying. It's not new. O ti ń gbàdúrà. Ẹlòmíì ti gbàdúrà gan tó máa ń tó kó lọ. O tún lọ gbàdúrà gan is enough. But then tó gbàdúrà de kó gbà ẹ pé pastor kan ní mi pé because ó sì mọ̀ tó bá pé pastor kan that if you cause out àwẹ̀ náà máa gbé fún. Ìwọ náà mọ̀ ó bá pé wòlíì lẹ́ni nísìn orúkọ Jésù gbàwẹ̀ ọjọ́ mẹ́ta. I'm not saying it's not bad. It's bad. It's not. I'm not saying it's bad. No, it's right. So if God say that you should fast, and some people have. I'm talking from experience. Now you present your case. Now the nice thing you must pray. I know that you have to do. That's what you have to do. I know that. But I'm talking to somebody. So I'm tired to call anybody because I know immediately I call them, the next thing they would let me to fast again. I'm tired. Which is I know the Bible told you that you have to fast and pray. Which is I'm not disputing all that. I'm just telling the frustration of people after they have lifted up their voice, do all kinds of things. They suppose people have But what I'm after in this prayer is a result. Is that whatever thing that is holding the result from you, ohunkóhun tó ń dì ìyanu yẹn lọ́wọ́ kí òjò ṣẹlẹ̀ fún ẹni kọ́lọ́run kó parẹ́. Ọlọ́run tó ṣèlérí that Lord had made a promise to us that ask and it shall be given. Ó fẹ́ fún wa ló fi ní kó o béèrè. I believe God want to give to you. That's why He told us to ask Him. Ìdí tó fi ní ká béèrè nìyẹn because He ready to give. He's ready to supply. He's ready to open the door. Ó ṣetán láti ṣí ilẹ̀kùn yẹn. Ó ṣetán láti mú wá. Ẹ porúkọ Jésù. Call the name of Jesus. Lord, I'm here. Hear the voice of my cry. Olúwa gbóhùn ẹkún mi lónìí o. As the Lord, I'm here. Olúwa mo wà níbí. Hear the voice of my cry. Ó yá gbóhùn ẹkún mi. I want you to lift your voice and talk to God and say to Him that you are here. Hear the voice of my cry. Olúwa gbóhùn ẹkún mi. Litalipo rikatelebo sikiriaba. Open your heart and pray. Lift your voice to the one that created you in the name of Jesus that you are here. Olúwa mo wà níbí. Ayé mi wà níbí. Ask the Lord that He hear the voice of my cry. Lift your voice and pray to God wherever you are. Lanu kó gbàdúrà orúkọ Jésù yẹn. Ọlọ́run mo wà níbí. Oh, wasaida. Why? Power star. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, I don't know how to put this in English. Gbogbo agbára tó ní kojú rẹ̀ rí ẹ̀dẹ̀rẹ̀dẹ̀. Maybe I should help you a little bit. You say that you will not see evil. That's not the word. That every power that wants your life to be seeing evil, your eyes to be seeing evil. You say you never suffered the only one to see corruption. Every power that wants your life to be seeing corruption. Only any ìdìbàjẹ́. Every power that wants my life to begin to be seeing corruption, to be seeing disappointment. Gbogbo agbára tó ní kí ojú mi máa rí ìtìjú, kí n máa rí bàjẹ́.
Lord, today put an end to it. End must come to your failure. End must come to that your disappointment. Ọ̀nà kí òpin kó dé bá ìtìjú ayé rẹ ni. Ọ̀nà kí òpin kó dé bá àṣetì. The end must come to that failure and disappointment. Olúwa fi òpin sí. Mandoli kalabaka payaba. Matoko lakatagaba. Matoko tole kalaba. Matotoli kelebo. Oya. Olúwa fi òpin sí. Put an end to disappointment of my life. Mesotoli kelebo. Open your heart and pray. Reketelebo. Buadua se. Masiketeketelebo. Matototototo. Buadua. Lórúkọ Jésù Kristi. Oluwawa, if you are hearing me, 2 showers of blessing, say amen. I want to see that amen. Lift your voice and pray and talk to God. Ìwọ ló ní wá. Bàbá mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi túṣe. The Lord told us to we should come. He said in his word that we should come to him. Ìwọ ló ní wá. Kábíyèsí ńlá mi o. Bàbá mo dé o. I'm here. Orí mi dọ̀wọ́ rẹ. Bá mi óyá. Ìwọ ló ní wá. Bàbá mi má. Bàbá mo dé o. Óyá. Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi túṣe alágbára mi o. Óyá. Ọba tó pọ̀ nípa dágbára o. Ọlọ́run tí ò yí padà. The Lord that never fails. Alágbára ńlá. Sìgá tèlè bò kó Prado kàpá. Olúṣẹ́gun ńlá. The warrior. The chief of hosts. Mo ti dé. Àmì ẹ̀. Mo ti dé bàbá mímọ́. Ìwọ ló ní ìwọ́sà. Bàbá mo dé o. Bàbá mi o. Bàbá. Orí mi dọ̀wọ́ rẹ. Óyá bá mi. Óyá. Olú ní ìwà kábíyèsí mi o. Bàbá mo dé o. Alágbára. Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi túṣe. Óyá gbèjà mi bàbá mímọ́. Óyá. Jà fún mi jà fún mi o. Bàbá mímọ́ jà fún mi jà fún mi o. Let God fight for you. Jà fún mi o. Óyá. Jà fún mi o. Let God begin to fight for you. Jà fún mi o. From the power. Jà fún mi o. Lágbà tí yọ ayé mi lẹ́nu. Jà fún mi o. Alágbára jà fún mi sẹ́. Jà fún mi o. Alágbára ẹ̀mí máa jà fún mi o. Óyá. Jà fún mi o. Jà. Let God begin to fight for you this time. Jà fún mi o. Ayé mi ò gbọdọ̀ di àmọ́. Jà. Ríkàkà pàrọ̀ ṣèkèjẹ́ rẹ̀ wò. Jà fún mi o. Bàbá mi máa jà fún mi sẹ́. Jà fún mi. Oh, lift your voice, Daddy. Begin to fight my battle now. Enough is enough. When are you going to enjoy your life? Ìgbà onírin á fẹ́ dé. When that blessing will come to you. Ìwọ ló dàgbàgbára rẹ̀. Tí yẹn bá dún wájú Ọlọ́run tí yẹn gbé lọ́wọ́. You can't win God. There's no way. If you are claiming I've prayed, I've done all kind of stuff, God can still tell you this what it is. And I know this what it is. There's no way. There's no one that can say, God and say, oh, Lord, and say, oh no, I know my fault. And God will look at it and say, no. He told you, Olúwa jà fún mi. Father, begin to fight for me.
fẹ́ kó jà fún mi kó gbà mí lọ́wọ́ ìyà táyé fi ń jẹ mí. Fẹ́ kó jà fún mi kó gbà mí lọ́wọ́ òṣì àtẹ̀gàn. Lord, I want to begin to fight for me. Mo fẹ́ kó jà fún ayé mi ní. I want God to fight for your life. Lord, mo fẹ́ kó jà nú ayé àwọn ọmọ mi. Messiah, fight for me, oh God. Mo ẹ̀tọ́ mi táyé fi ń dùn mí bá ń jà kó gbà wá fún mi. Ó yẹ mí láyé o. Ìkàtàlá bàbàbàbàbà. Open your heart and pray and talk to God. Olúwa jà fún mi, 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 jà fún mi. Manana na maro satayaba. Mendo beoro tekelekete. Mando predekete la bakapa. Mando predo kapelo ziaba. Bimbero kupero sarkata. Mendo prendo kopo. Thank you, my Father. In Jesus' name we pray. I look at it. I look at the background. And I'm trying to compare what I'm seeing. But I'm trying to compare because there's somebody look at your head. Is there any look at the scarf on your head? Anyone with the what I'm saying, like a red scarf. You know what is scarf? A red scarf. Truly, when you look at my background, it look like red, right? So I be ready to Baba read on ready to pastor read on the console. Be a cool dada. Mo da be mi rí dada jẹ́ ká mọ̀ ná. Hallelujah. Praise the Lord. Hallelujah. Look at what your head. Ohun tó wé mórí wọn. Ẹ porúkọ Jésù. Olúwa bá mi tú dànù. Whatever thing that you are wrapped upon your head. Ohun tí ayé ti sàmì sí. Whatever the enemy have marked. Ohun tí ayé ti sàmì sí. Ohun tí ayé ti sàmì sí. Whatever thing that enemy have marked in your life. Ohun tí ayé ti sàmì sí. Ètò ń dì ìran mi lọ́wọ́. That is holding my life. Holy Ghost, remove it now. Olúwa mú kúrò. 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 Ohun tí ayé ti sàmì sí. Somebody lift a voice and pray. Ohun tí ayé ti sàmì sí. Whatever the enemy have marked in your life. Rikatomba to kakaba. Ohun tí ayé ti sàmì tí ò jẹ́ kí ayé mi tẹ̀síwájú. Ohun tí ayé ti lò lórí ọ̀rọ̀ mi. Whatever the enemy have used concerning your life. Láti dá mi dúró níbi ire mi. Rukakapero sikelebo. Ask the Lord to destroy it now. Open your heart and pray. Olúwa yanjú rẹ̀ lónìí. Olúwa bà iṣẹ́ yẹn jẹ́. Olúwa bà iṣẹ́ yẹn jẹ́. Olúwa bà iṣẹ́ yẹn jẹ́. Destroy it, O God. Destroy that power, O God. Olúwa bà iṣẹ́ yẹn jẹ́. Destroy it, O God. Destroy that power, O God. Thank you, my Father. In Jesus' name, we pray. Mo fẹ́ kó porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run ẹ dìde fún mi. Arise, O God. Ẹ má jẹ́ kí n báyà yìí lọ. Let heaven arise. Mo ní t'Olúwa bá ti dìde. T'Olúwa, when God arise for you, ìyanu ṣẹlẹ̀. Ọlọ́run kò dìde kó tú àwọn ọ̀tá mi ká. Ọlọ́run kò dìde. Let God arise. Ó tú àwọn ọ̀tá mi ká. Àwọn tó kórìíra mi. Àwọn tó kórìíra mi. Kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Ọlọ́run kò dìde kó tú àwa mi ká. Bàbá ẹ̀mí mímọ́ o. Let God arise. Ọlọ́run kò dìde kó tú àwọn ọ̀tá mi ká o. Àwọn tó kórìíra mi láì nídìí. Àwọn tó kórìíra mi kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Oya oya kọ Ọlọ́run kò dìde kó tú àwọn ọ̀tá mi ká. Let God arise and scatter all your enemies. Let God arise and scatter all your enemies. Gbogbo agbára tó ń dí ire lọ́wọ́. Gbogbo agbára tó ń fi àmì káńtà yàrá òṣìkì yàrá.
dá mi ká. Ọlọ́run kò dìde kó tú àwọn dá mi ká o. Ọlọ́run kò dìde kó tú àwọn dá mi ká. Alágbára o, ó mọ̀ sáka yàgà fíládà. Lórúkọ Jésù. Oya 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 o. Lórúkọ Jésù. Ọlọ́run kò dìde kó tú àwọn ọ̀tá mi ká. Ọlọ́run kò dìde, let God arise. Ọlọ́run kò dìde kó tú àwọn ọ̀tá mi ká o. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Bóyá àwọn tó kórìíra mi kí wọ́n let them begin to run away. Àwọn tó kórìíra mi kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Àwọn tó kórìíra mi kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Ẹnìkan, somebody, níbo ló fọ ẹsẹ̀ rẹ sí? I'm talking to somebody. Where do you wash your feet? Níbo ló ti ti ẹsẹ̀ bomi tó fọ bẹ̀ sí? Mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe pedicure ni àbí pedicure. Ilé tó bá wà mí ilé bá wò ó ṣe bẹ̀. Níbo ló tẹsẹ̀ bọ̀ tó mọ̀ pé yẹn lè ṣẹlẹ̀ ìdí mú pa pé pedicure ò lè lọ ṣe yẹn bí àtọwọ́ mi mọ̀ pé ìwé lọ́wọ́ ìwé lẹ́sẹ̀. Àmì náà pé kan wọ́n ń tán ìkọ́nà. Níbo ló fọ ẹsẹ̀? Mi ò tí wá sọ níbo ló fọ ẹsẹ̀ sí? Níbo ló ti bẹ́ ẹ fọ ẹsẹ̀ rẹ that your feet was being washed? Ẹsẹ̀ tó ń fọ̀ yóò nídìí o. It's not just ordinary. That's what I'm trying to say, that I know that some woman, ẹ̀yin obìnrin ẹ máa lọ síbi tẹ́tí ń ṣe ìkànnà yín wọ́n máa bá yín fọ ẹsẹ̀. Ìyẹn kọ́ ni mò ń sọ. I'm not talking about that. Eléyìí ìwọ gan mọ̀ ẹsẹ̀ wọn fọ ẹsẹ̀ rẹ. Mo porúkọ Jésù. Ibikíbi tó bá wọ̀ lọ èyí tó gbógun jà ọ́. Ibi ohun tó bá ti dáwọ́lé èyí tó gbógun wá. Whatever thing that you have laid your hand upon, where you have been in life that suffered your life. Today, let God of heaven redeem you. Kí Ọlọ́run kó tú ọ sílẹ̀ lọ́wọ́. Kí Ọlọ́run kó tú ọ sílẹ̀. Iyagababa o satabo. Let's pray to God. Lord, return my glory to me. Olúwa bá ń dá ògo mi padà. Lord, return my glory to me. Olúwa dá ògo mi padà. Àti ní kára yé tí ń jí ògo gbé. Ní Bíbélì gẹ́gẹ́ láti rí pé wọ́n ń pààrọ̀ ògo, wọ́n ń gbógo. Jacob ó gba ògo Sọ́ọ̀lù, ó gba ògo Ísọ̀. Orúkọ Jésù, ó yẹ dá ògo mi padà fún mi. Mo nílò ògo mi o. Mẹ́tẹ́tẹ́tẹ́lẹ́ bó kápáyàbá. Orúkọ Jésù dára. Ó nílò ògo rẹ. Olúwa kó dá ògo rẹ padà fún ọ. The Lord should return your glory back to you. You need it. I need my glory. Olúwa mo nílò ògo mi. Somebody pray. Ask the Lord to return your glory back to you. Ask the Lord God of heaven to give your glory back to you. Olúwa mo nílò ògo mi. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà. Likatalibo shikiyaba. Mendo pero tekelabo. Open your heart and pray to God. The Lord God of heaven to return your glory to you. Olúwa dá ògo mi padà fún mi. Ẹn tó pọ̀ nípa àtàgbà. Jẹ́ kí ògo mi padà wá. Let my glory be returned. Kí ògo mi padà wá. Somebody lift your voice to God. The Lord God of heaven to return your glory. Rike telebo kopayaba. Mendo koropo sotolebo. Open your heart and pray. Ẹ̀yin ogun ọ̀run ẹ dá ògo padà. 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 Maseri boko farebo.
Riketelebo kafayaba. Mazoto lekelebo. Manto predekebo. Borúkọ Jésù dada. Let God return your glory back to you. You need your glory. I needed my glory. Olúwa mò ń fẹ́ ògo mi. My glory. Ẹ dá padà fún mi. Return my glory. Return my glory back to me. Olúwa dá ògo mi padà fún mi. That Lord God of heaven, ògo ìrìn àjò yẹn, ògo ilé ọkọ yẹn, that glory of that marriage, that glory of their children, let God return your glory back to you. Somebody pray and ask the Lord. The Lord should return the glory. Ẹ dá ògo mi padà fún mi. Gbogbo agbára tó gbó ògo lọ. Ẹ di kàtólì àkàpà. Ask the Lord to return the glory back to you right now. Somebody open your heart and pray. Let God of heaven return the glory. Ẹ dá ògo ayé mi padà. Return my glory back. Return my glory back. Return my glory back. Return my glory back. In Jesus' name, we pray. Let's pray. Olúwa ayé mi ò gbọdọ̀ ṣófo. Bí pé ó sì ṣófo. There's nothing in it. Some people are living empty life. My life will not be empty. Ó ní ó sì ṣófo. Gbogbo ẹni tó ń gbé ayé òfo lónìí. Ní orúkọ Jésù kí Ọlọ́run kó mú ọ jáde. My life will not be empty. Orúkọ Jésù, lift your voice. Ayé mi ò gbúdọ̀ ṣófo fún rere. Ayadababo kafaya kaba. Ó ló sì ṣófo. My life will not be empty. In this country, in this neighborhood, open your heart and pray that your life will not be empty. Empty life. Receive the life of God. Gbogbo ayé tó ṣófo. Gbogbo ìrìn àjò tó ṣófo. Ní orúkọ Jésù, ó yá dá ògo náà padà. Ìyanu ṣẹlẹ̀. Ìyanu yìí ṣẹlẹ̀. Olúwa dá ògo padà. Return the glory. Every empty life. Manomba oka. Every empty dreams. Every empty marriage. Every empty future. Ikatalaba. Receive the power of God. Life in the name of Jesus. Kí ìyè kó wọnú ayé rẹ lọ. Kí ìyè kó wọnú ọ̀rọ̀ rẹ lọ. Ní orúkọ Jésù. Empty life, receive it now. Metolia bababa. Mando prebo kariabo. Mesotelebo. Let empty life receive the power of God. Ní orúkọ Jésù. Ayé mi ò gbúdọ̀ ṣófo fún rere. Ayé mi ò gbúdọ̀ ṣófo fún rere. Iṣẹ́ mi ò gbúdọ̀ ṣófo fún rere. My life will not be empty. Let it be full of God's blessing, God's glory. Ní orúkọ Jésù. Gbogbo ayé tó ṣófo. Ó yẹ gbàgbára Ọlọ́run. Receive the power of God. Every life that is empty, receive the life of God. Receive the power of God. Ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ayé yín ò ní ṣófo. Meshotelekelebo. Malopero kagaba. Open your heart and pray. Ikatelebo kapa. Open your heart to God. My life will not be empty. Empty life, receive the power. In the name of Jesus. In Jesus' name, we pray. Let's pray. Now it's time for my life to move forward. Àkókò ti tó kí ayé mi kó tẹ̀síwájú. It's time for my life to move forward. Borúkọ Jésù yẹn dáadáa. Àkókò ti tó Ọlọ́run alààyè. Àkókò ti tó. It's time, oh God, for my life to move forward. Tó o bá sọ fún, a máa wolú ẹ̀ràn ni. If you don't tell him, he will just keep on looking at you. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ọ̀rọ̀ mi yóò dayọ̀. Óyá o. Ó ti tó àkókò. It's time. Ó ti tó àkókò. Bàbá ó ti tó àkókò. Ọ̀rọ̀ mi ó dayọ̀ lórí ọmọ mi o. Lórí aya ńkọ́. In your house it's time. That fulfillment should come. That blessing of God to overflow. Ó ti tó àkókò. Kábíyèsí mi o. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Bàbá ọ̀rọ̀ mi o.
for your life to move forward. It's time for your life to receive it. It's time for you to receive your miracle. It's time for your miracle to begin. Lórúkọ Jésù. In Jesus' name. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Agbára tí ń bẹ nínú orúkọ Jésù. Ai, Messiah. Agbára tí ń bẹ nínú orúkọ Jésù. Agbára tí ń tú ìdè tí ń dá ìdè. Agbára tí ò gbà wá gbà òkú tẹríba fún. In Jesus' name. By the power that is in that name. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Bàbá, ó ti tó àkókò. Ọ̀rọ̀ mi ó dayọ̀. Bàbá mi máa ń bóyá o. Ìgbà òkú. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Bàbá, ọ̀rọ̀ mi ó dayọ̀. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ọ̀rọ̀ mi ó dayọ̀. It's time for your miracle to happen. Ó ti tó àkókò kí ayé rẹ kó gbáre. Ìgbà wo wá ní? Ṣé ìgbà tí èèyàn bá darúgbó ni? Mo ní ohun tó tọ́ sí ni ló tọ́ sí ni. Ohun tó yẹni ló yẹni láyé. Ohun tó tọ́ sí ni ló tọ́ sẹ́ni o. Ohun tó yẹni ló yẹni láyé. Ọmọ yẹmi Olódùmarè. Owó tọ́ sí mi láyé o. Mi ì gbúdọ̀ ṣe ẹrú ẹgbẹ́. It's time that Lord should set your case. Lord, it's time to bless me. It's time for God to do it. Open your heart and pray. Begin to talk to God. Ọlọ́run àkókò tó. It's my time. It's my turn. Ìwọ ló ṣàṣẹ̀dá mi. Netetele kalabababa oka fayaba. Ṣebí ìwọ ló ṣẹ̀dá mi. Orúkọ Jésù dáadáa. As the Lord is the one that created you. Sọ fún pé ìwọ ló ṣẹ̀dá mi. God, you are my creator. Oh, makaka palaba. Sọ fún Ọlọ́run ìwọ ló ṣẹ̀dá mi. Orúkọ Jésù, the Lord God of heaven, to have mercy upon your life. Ó dá kó ṣàánú fún mi ni. It's time for you to have mercy upon me. Ó dá kó gbà mí lágbàtán ni. It's time for you, God, to deliver me. It's time for you, God, to rescue me. Open your heart and pray wherever you are. Mesoria bakura payaba. Ripeto kelebo kafayaba. Open your heart and pray. It's time for God to rescue your life. Ó tó àkókò fún ọ. Ó tó àkókò fún àṣeyọrí mi ní ọdún yìí. It's time for my moving forward. It's time for me to go higher. It's time for things to turn around. It's time for the blessing to overflow. It's time for doors to open. Open your heart and pray. Lift your voice to God. Ọlọ́run ó tó àkókò fún mi. Kí ayé mi kó gba ayọ̀. Ríkàkàkàkàkàkàbà. It's time, oh God, that doors open. Ó yá lanu kó gbàdúrà. It's time, oh God, in the name of Jesus, for my miracle to happen. In Jesus' name, we pray. Do you think that you thought in your heart, maybe ọ̀pọ̀lọpọ̀ pé ṣé ẹ rò pé ohun tí ẹ ń wáyé Ọlọ́run ò ní ní? Sometimes many of us a bá ń bá Ọlọ́run ronú. No, just leave. He can do it. Just talk to him. He know what you want to. He know what he can do. Ó máa bó wọn ṣe lè ṣe. Kò sí nǹkan tó kàn mí. Bó ṣe máa ṣe o. That's not my business. How he's going to do it, I don't care. He knows what to do.
ó mọ bóun ṣe máa ṣe ó mẹ́ni tóun máa bá sọ̀rọ̀ tó máa gbárí ayé mi wá fún mi. Mà sótó tó lé gábágábá, mà tó kó lágábá, mà tó tó lé gábá, mà ó brando sótó tó lé kélébó. Orúkọ jẹ́ Olúwa Ọlọ́run o, ìyà ìṣomi ọbẹ̀ bá máma jẹ́ ń jìyà láyé o. Olúwa Ọlọ́run, ìyà kìí ṣomi ọbẹ̀ bá máma jẹ́ ń jìyà. The Lord should not allow you to suffer. Bàbá máa jẹ́ ń jìyà. Olúwa Ọlọ́run o, lórílẹ̀-èdè ìyà kìí ṣomi ọbẹ̀ bàbá máa jẹ́ ń jìyà láyé òkò. Olúwa Ọlọ́run, ìyà kìí ṣomi ọbẹ̀ bàbá máa jẹ́ ń jìyà. Olúwa o Ọlọ́run mi, ìyà kìí ṣomi ọbẹ̀ bàbá máa jẹ́ mọ̀ṣí láyé Olúwa. Bàbá mi máa ìyà kìí ṣomi ọbẹ̀ bàbá máa jẹ́ jìyà. Ó yá gbàdúrà ní gbọ́gbọ́. Ó yá gbàdúrà. Ó yá Ọlọ́run tó pọ̀ nípa dágbára o. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹni tó ní gbogbo ìyìn lọ́wọ́ láyé. Olúwa Ọlọ́run mi, ìyà kìí ṣomi ọbẹ̀ bàbá máa jẹ́ ń jìyà láyé òkò. Olúwa kábíyèsí Ọlọ́run mi, ìyà kìí ṣomi ọbẹ̀ bàbá máa jẹ́ ń jìyà. Lórílẹ̀-èdè yìí bàbá máa jẹ́ ń jìyà. Sọ bẹ́ẹ̀ láàrin ẹbí, bàbá máa jẹ́ ń jìyà. Among your friends, bàbá máa jẹ́ ń jìyà. Don't let me suffer. Lẹ́nu iṣẹ́ bàbá máa jẹ́ ń jìyà. Óyá o, nílé ọkọ bàbá máa jẹ́ ń jìyà. Lórúkọ Jésù bàbá máa jẹ́ ń jìyà. Don't let me suffer. Àṣìyà bàbá máa jẹ́ ń jìyà. Óyá bàbá máa jẹ́ ń jìyà. Màkọ́rí àbàkàfàyàbà. Lórúkọ Jésù bàbá máa jẹ́ ń jìyà. Óyá nínú ayé kan tí mo wá bàbá mi mọ́, bàbá máa jẹ́ ń jìyà. Ọ̀ndà kàkàrí àbàkàfìrà kàbàkàbà, bàbá máa jẹ́ ń jìyà. Don't let me suffer, oh God. Bàbá máa jẹ́ ń jìyà. Ìyà ò gbúdọ̀ jẹ mí o. Bàbá máa jẹ́ ń jìyà. Óyá lórúkọ Jésù bàbá máa jẹ́ ń jìyà. Bàbá máa jẹ́ ń jìyà. Óyá bàbá mi o. Bàbá máa jẹ́ ń jìyà. Óyá lórílẹ̀-èdè yìí bàbá máa jẹ́ ń jìyà. Alágbára gbà mí lọ́wọ́ ìyà. Bàbá máa jẹ́ ń jìyà. Óyá gbàyé mi lọ́wọ́ ẹ̀gàn. Alágbára bàbá máa jẹ́ ń jìyà. Let God rescue you. Let God deliver. Bàbá máa jẹ́ ń jìyà. Óyá yóò gbúdọ̀ pa mí lójú. Bàbá máa jẹ́ ń jìyà. Bàbá máa jẹ́ ń jìyà. Óyá bàbá mi máa. Bàbá máa jẹ́ ń jìyà. Ó gbúdọ̀ wá ohun rere tì. Ó yí ràkàkàkà. Bàbá máa jẹ́ ń jìyà. Mi gbúdọ̀ wá ohun rere tì láyé. Ràkàkàkà. Óyá. Lórúkọ Jésù. Ìrìkẹ̀tẹ̀lẹ̀ bàbá máa jẹ́ ń jìyà. Olúwa o, bàbá máa jẹ́ ń jìyà. Lift your voice and talk to God. Ọlọ́run ìgbà tó o ní ohun tí mò ń fẹ́ lọ́wọ́ máa jẹ́ ń jìyà. Lord, don't let me suffer. You have it. Ọlọ́run ni. Mo ní Ọlọ́run ni. I say the Lord have that very thing. Ọlọ́run ni. Ọlọ́run má jẹ́ ìyà jẹ mí. Don't let me suffer. Ohun tí mò ń fẹ́ o mà ní. Ṣé ìwé ìgbèlú Ọlọ́run lórílẹ̀-èdè tó ní? Èmi ọmọ ayá tún máa jẹ àwọn máa sákàkiri lórílẹ̀-èdè tí wọ́n Ọlọ́run ní. In that very country belongs to God. That country is God owns everything.
He said the earth is for the Lord and the fullness thereof. Gbogbo nǹkan tó wà ńbẹ̀ òun náà ló ní. Ọlọ́run wọ́n ló tún lórílẹ̀-èdè mi á máa sá káàkiri ní nǹkan tó ní. Bàbá màá ṣá ìkórè kófà màá tó a máa sá lórílẹ̀-èdè tí ìwọ Ọlọ́run ní tí o sì pè ọ́ ní bàbá mi. Morúkọ Jésù má jẹ́ n jìyà. Don't let me suffer. This country belongs to you. Everything is yours. Ṣé owó ni ó ní I'm the Lord that gave it power to have wealth. Òun ló ní ọrọ̀ lọ́wọ́. Mi gbọ́dọ̀ jìyà ohun rere mọ́. Ẹ porúkọ Jésù. Mi gbọ́dọ̀ jìyà ohun rere mọ́. I will not suffer. Ohun rere mi gbọ́dọ̀ jìyà rẹ̀ mọ́. Action today. Rikata kaka pora kete. Mando bero kaka. Liperu ketelebo. Mando pregaba. Manzute kelebo. Meko pradaga. Lift your voice and pray. No more suffering. No more shame. No more disappointment. Mi gbọ́dọ̀ jìyà ohun rere mọ́ láyé mi. Ọlọ́run ò lè lélẹ̀ kí n máa tún jìyà rẹ̀. Borúkọ Jésù. O lè lọ́mọ lọ́wọ́ kí n tún máa wọ́ ọmọ kiri o. Borúkọ Jésù. Yukatandele bokapa. O lè lọ́kọ lọ́wọ́ kí n tún máa wọ́kọ kiri. Ayakatakaba. Open your mouth and pray. He has it in his hand. Rukakapa. God cannot have it. And your life begin to suffer for it. Gbọ́dọ̀ ní àṣeyọrí lọ́wọ́. Kí n máa jìyà lórí àṣeyọrí. Ọ̀yá ọmọ Ọlọ́run borúkọ Jésù. Ayé àwọn èèyàn yóò gbọ́dọ̀ jìyà. Somebody lift your voice and pray. Father, give unto them. Oya yanda fún wa. I pray release to them. Oh makapa kapaya. Their portion in life. I say release to them. Their blessing in life. Oya yanda fún wa. Yanda fún wa. Yanda fún wa. Release, oh God, their blessing. Release, oh God, their miracle. Release, oh God, their blessing. In Jesus' name, we pray. Now tell the Lord, whatever power that is blocking what you have for me. I told you, when you look at the book of Daniel as our text, Daniel he lift up his voice. Many things can block prayers. I know. Sin can, one thing, sin. I mean, if you are fighting against God, that's another thing. But also enemy. That's why we need to settle that case with him. But if you look at your life, there's nothing. With everything that is fighting the blessing of God in your life. Today, whatever behind the sin, that is behind the sin, that don't allow this thing to come to me. Begin to talk to God, that very thing that you need. Whatever that's in the past that is affecting my present now. Whatever that's in the past, whatever your forefathers have done that is affecting your life. Whatever that's in the past that is affecting me, not to receive what you have for me, because it's my right to move forward. It's my right to multiply. It's my right to receive the papers in this land. Because of the oh, Makali Paul Sierra. He said, every desires of my heart shall be satisfied. Ebi a máa pa wọ́n, ó ní ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀ lÓlúwa kì yóò ṣaláìní ohun tó dára. Open your heart and pray. The blessing must overflow. That blessing must come to you. That blessing must overflow. In Jesus' name, we pray. Can you share that prayer? Can you call somebody very soon? I will share the grace now. My show of fair. Remember, I told us 9 o'clock. I don't know. 9 o'clock prayer. I don't know. But I can
by God's grace, I know by 1 a.m. there's going to be a prayer by 1 a.m. and that's it. Hallelujah. Hallelujah. But I know there's a prayer coming next month because that's the end of the year. But before that next month, your prayer will change. Say that amen. What you are praying upon today, the Lord will have answered that. And you have another prayer to pray about. You're always going to have something to worry about, except you are not thinking, or you don't visualize, you don't think big. If you are thinking big, you're always going to have prayer to pray. If you are thinking big, if God said to this one now, and that you pray for something else again. Not to, what I want God to make prayer to be in your life, not to go and suffer before an answer. No, prayer obudo jianu adua, mi obudo ni eponju. Obudo jianu adua obudo ni eponju no adua. You have no. That means all call upon him and he said, I will answer. Is that not the word God told us? Obudo ni eponju no adua. Ọ̀pọ̀lọpọ̀ ti gorí òkè, ẹnu ti papọ̀, ó ti gbàwẹ̀ àgbẹ̀ ti di nǹkan mìíràn lára. Ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ ló gbẹ̀rẹ̀ àwẹ̀ ìgbà tó gbàwẹ̀ títí náà gbé nǹkan mìíràn dé o. I don't want to go there. Ó ti gbà ògbúrọ̀ ní àdúrà ògbúrọ̀ tún jẹ́ nira fún ọ. Òun fẹ́ nǹkan ni, you need something and you ask the Lord. Ọlọ́run tó ní kó béèrè Olúwa mo fẹ́ owó. No, it probably don't happen the way you want to, but the result must come. That's my life. Tí n bá bèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run, ó lè máa ṣe bí mo ṣe ń fẹ́ o. Ṣùgbọ́n èmi máa rí pé ó máa ń dáhùn, mo mọ̀ pé ó máa ń gbọ́ àdúrà. Ó lè máa ń ṣe bí mi ṣe rò ó pé Olúwa kí n kàn rí kíní kan kókò wọlé kí ìyanu ṣẹlẹ̀ kí n jẹ́ kí n. Ó lè máa rí bẹ́ẹ̀. It probably don't be like that, but at the end, Olúwa mà dúpẹ́ o mà ti bá mi ṣe kíní yẹn. Bẹ́ẹ̀ ni. Tèmi mọ̀ nìyẹn, tèmi mọ̀ pé ó máa ń gbọ́ àdúrà á ṣe, ó lè máa ṣe ní bí mi ṣe fẹ́ o, the way I want it like that. Ọlọ́gbà mi máa ń fẹ́ lọ́nà míì. Àdẹ̀nà tí ó ti òun ò gba bẹ̀yẹn máa rí ṣùgbọ́n kí nìyẹn that will be solved. Yóò sì ṣe. Ẹ pe orúkọ Jésù. Lord, don't let me suffer. Ìkàtàlàbà in the place of prayer. Má jẹ́ n jìyà níbi àdúrà. Don't let me suffer, oh God. No, many for even though ọ̀pọ̀lọpọ̀ ti gbàdúrà ó tún bọ́ sọ́wọ́ náà àdúrà. Some people ó tún bọ́ sọ́wọ́ arábìnrin kan wà ó ń gbàdúrà fún ìgbà kan ní ẹnìkan báyìí ló lè bá wọn yanjú ọ̀rọ̀ mo ní oṣù ọ̀pẹ ni ẹ lè bẹ yanjú ẹ̀ mi ìrẹsìtì mo lè pẹ́ ni ẹ mo ní arábìnrin sọ pé ó lè bá wọn yanjú ọ̀rọ̀ òun. Mo ní arábìnrin sọ pé òun lè bá òun yanjú ọ̀rọ̀ òun lè gbàdúrà fún nǹkan ọ̀rọ̀ òun lè níyanjú. Èmi ò ní the argument ẹni yẹn ló lè gbàdúrà fún mo ní òkè má wọlé máa pẹ́ ni yẹn fún ẹ. Bàtẹ́ ni yẹn tó sọ ìgbò mọ́ ó padà ní mo ní ṣe bó sọ pé ó máa bẹ yanjú ọ̀rọ̀ rẹ ni. Mo fẹ́ kó porúkọ Jésù. Don't let me suffer. My side akoda power is still Katalia. Wàlíà kàfírí kò pé ó still Katalia. Ẹ kó porúkọ Jésù in the place of prayer. Don't let me suffer. Yes, in the place of prayer. In the place of prayer, my Father, don't let me suffer. In the place of prayer, my Father, don't let me suffer. Open your mouth and pray that Lord God of heaven to answer and answer speedily. In the place of prayer, open your mouth and pray. Don't let me suffer. Open your heart to God. In the place of prayer, don't let me suffer. Let prayer answer for me. Kí àdúrà kó gbà fún mi. Kí àdúrà kó jẹ́ fún mi. Gbogbo agbára tó ti ọ̀run mọ́ mi. Rúkà pàkàbà.
Let that power be consumed. Open your mouth and pray in the place of prayer. Níbi àdúrà má jẹ́ n jìyà. In the place of prayer, my Father, don't let me suffer. In the place of prayer, open your mouth and pray. Àdúrà láti gbà fún ọ ni. Àdúrà láti jẹ fún ọ ni. Open your heart to God. In the place of prayer, don't let me suffer. In Jesus' name, we pray. I was talking to somebody this evening. Mo sọ fún un ní pé kí iṣẹ́ mi kó ní ìbùkún. Ohun tó ṣe pàtàkì ni pé kí iṣẹ́ mi láyé, kí ìrìn àjò mi kó ní ìbùkún. Bẹ́ẹ̀ kó fi gbàdúrà. Ọlọ́run jẹ́ kí iṣẹ́ mi, jẹ́ kí ìrìn àjò mi ní ìbùkún. Let my life, let my journey be blessed. Things that is not blessed, ohun tí ò ní ìbùkún ìyà ni. Olúwa jẹ́ kí ayé mi ní ìbùkún, jẹ́ kí iṣẹ́ mi ní ìbùkún. Olúwa jọ̀ọ́ jẹ́ kí ayé mi ní ayé ẹni bá tí ayé ẹni ò bá ní ìbùkún, tí ìrìn àjò ẹni ò bá ní ìbùkún, á wà ń bẹ̀ ni, á máa kájọ ni. You just have the numbers. Oh, it's not 5 years, it's not 20 years I'm here. Ọjọ́ ni ó máa kà. We have been here for some what year? I could remember. It's January so year. Ọjọ́ ló ní. Àwọn tó dé lẹ́yìn wọ́n ti kọjá rẹ̀. Ẹgbà olóṣèlú débí náà mo ṣe débí nǹkan bí 1 year ago. Kíákíá ló àti sọjọ́ yẹn yóò gbogbo ṣe ń brag. Àwọn tá ti délu ẹ̀ṣẹ̀ délu tẹ jókòó ẹ̀ṣẹ̀ délu tẹ ṣe gbà ṣe mẹ́ máa ṣe jẹ́jẹ́. Gbà lẹ́yìn wá dé. Àwọn aṣẹ dé, we are just here for like 1 year ago and tó nǹkan ti gbé ṣe ara gbẹnu dákẹ́ ni gbà lẹ́yìn wá dé bí kò ṣe sọ. Just know that we have been here for long. Kò ṣe sọ mọ́ torí tó bá sọ ìtìjú ni. What's happening to you? What's going on in your life? You have been here for so long, all this while, and nothing happened. Orúkọ Jésù, ìrìn àjò mi kó ní ìbùkún. Let my life be blessed. Jákọ́bù ó béèrè fún ìbùkún fún ìrìn àjò rẹ̀ láyé sílé Lábánì. Jacob, he asked the Lord for the blessing of his journey. That Lord, if you bless me indeed. And the Lord blessed Jacob indeed. Ẹ ká porúkọ Jésù, ìwà ayé mi yóò ní ìbùkún. Oh, makalia basira bakapalia. Oh, makopra kapelo siraba. Wakapuru ke power stada. Why? Messiah. Wali kari power stada. Wali power strictalia. Wali power strictalia. Wali power strictalia. Porúkọ Jésù mi tó wá ṣe. Ayé mi yóò ní ìbùkún. Porúkọ Jésù dáadáa. Ìrìn àjò mi yóò ní ìbùkún. Let my life be blessed. Let my work be blessed. Lift your voice and pray. Father, in the name of Jesus, let my womb be blessed. Let my hand be blessed. In the name of Jesus. Ìrìn àjò mi kó ní ìbùkún. Ayakapakapakaba. Rukakapakapakaba. Rikapakaba. Open your heart to God. Let my life be blessed. Lift your voice to Him. In the name of Jesus. Ayé mi kó ní ìbùkún. Iṣẹ́ mi kó ní ìbùkún. Mesoriaba. Wali kariaba. Likepeurikaba. Open your heart to God. In Jesus' name, we pray. I want you to open your mouth and pray. Igi ńlá tí ayé gbé nítorí tèmi. Olúwa bá ń wó lulẹ̀. Ẹnìkan gbàdúrà. Igi ńlá, the tree that enemy have planted. The tree that enemy plant because of you. Igi tí ayé gbé nítorí tèmi. Olúwa bá ń wó lulẹ̀. Igi kó wó. Igi kó wó. Igi kó wó. Igi ńlá yìí kó wó. Tí igi bá wó ogun ayé rẹ̀ ṣẹ́. Ẹnìkan mo bá wò yẹn. Igi ńlá yìí ó tóbi. Èyí tí ayé gbé nítorí tèmi. Olúwa jọ̀ọ́ wó lulẹ̀. This tree, Lord, let it fall. Let it fall. Bá ń fàtú. Àrá ọ̀run bá ń wó lulẹ̀. Igi tí ayé gbé nítorí tèmi. Every tree, remember the word of God told us, every tree that my father did not plant shall be uprooted. Gbogbo igi tí bàbá mi ò bá gbìn, ó ní òun ó fàtú ti gbòǹgbò.
tí gbòǹgbò bá mi tú eléyìí. Ìwọ igi àṣetì èyí tí mú èso ìbànújẹ́ wá, ìwọ igi ìtìjú tí mú ẹ̀gàn wá, ìwọ igi àmúbọ́ tí mú àìní wá. Oh, wasaida why kali peoris tiriktalia. Ìwọ igi àgàn rí kàtàkà tí ò jáyé mi léso. Uruka pelia boka fidaba. Open your mouth and pray. Tí gbòǹgbò Olúwa bá ń fagi ìtù, àrá ọ̀run san lulẹ̀. Porúkọ Jésù, igi ńlá tí ayé pè yìí nítorí tèmi, nítorí ayé àwọn ọmọ mi. Porúkọ Jésù mi tó wàṣẹ, igi lulẹ̀ o ní orúkọ Jésù. Let God meshikayaba rikaba likedebo rikeparo sadaba riketelebo kapa riketelebo kafilabo. In Jesus' name we pray. I pray that tree will fall tonight. And I pray tonight before morning. Before tomorrow. Igi yóò lulẹ̀. Before tomorrow. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Kí igi kó lulẹ̀. Kí Olúwa kó sì fi àmì hàn ìwọ. The Lord give you a sign for it. Kí igi kó lulẹ̀. Kí Olúwa kó sì fi àmì hàn ìwọ. Àrá ọ̀run kó gbégi lulẹ̀. Oh, let there be thunder from heaven. Kí ìwọ kó wá rí àmì agbára Ọlọ́run yìí. Let this tree fall. Kó sì má dìde dúró mọ́. Kí igi kó lulẹ̀. Let this tree fall and rise no more. Kó tó di àárọ̀ ọ̀la. Nípa agbára ṣẹ̀dá. Nípa agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Ní orúkọ Jésù. Nípa agbára àjíǹde ọ̀rọ̀ rẹ̀. Igi tí ayé gbìn nítorí tiẹ̀. Every tree of failure, every tree of disappointment that enemy have planned because of you. I decree, I declare, let it fall. I say, let it fall and rise no more. Let that tree fall and rise no more. So shall it be. In Jesus' name we pray. Now, if you have not yet shared the prayer, please, you can do that. As you are working for God. If you are doing that, you are working for God. I know many people, and some people don't. Some people don't really care about it, whether they share. Your page is for your fashion design, your selfie. That's what you're paid for. Your page is not for nothing else. It's just to show yourself. That's it. Nothing else. Not people are not benefiting anything. And also some people, your page is for certain things again, as a child of God that you are. Sometimes I see many things that some people send to me. I call funny. Funny. Nonsense, Hallelujah. Faith cometh by hearing. Bible says by hearing the word of God. I'm not saying that you should not enjoy your life. You don't have a social life. You have it, but know what you are listening to. Go bad. Whatever thing that is not of faith. Whatever thing that is not of faith. No. And now you come, they say the prayer, you barely want to share. But the other thing, you know how to send it out to me. Hallelujah. If you send prayer to me, if I look at it, I listen to. I listen. I look at it, I listen. Hallelujah. I listen. If you send prayer to me, I look at it, I listen. Hallelujah. But sometimes things some people share, I look at some people's page, oh my God. And that's the best person for you. That's the best person that you love. And people like my brain. I'm not talking about people that pray. I'm talking about something else that you're listening to. Who like it. I want to but I don't and that is what you love to listen to. Hallelujah. Ìṣẹ̀lẹ̀ ń bọ̀ láìpẹ́ yìí. Facebook yóò mi gangan. Ẹ sì gbọ́. Hallelujah. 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 Ẹ jẹ́ ká máa wò ó.
Ajá máa wò ó. Ajá máa wò ó. Ọ̀pọ̀lọpọ̀ ti tọwọ́ bọ̀ nǹkan tí yẹ kó tọwọ́ bọ̀ láyé tí Ọlọ́run sì ti mú pàṣẹ rẹ̀ dání báyìí kó gbélé lókù. Hallelujah, hallelujah. Ọlọ́run ti mú pàṣẹ yẹn dání báyìí kó kọ̀ ọ̀nà lẹ̀ lókù. Ọ̀pọ̀lọpọ̀ á sì gbọ́ ẹ̀rù gbọ́ngàn á bọ̀ ọ́. Ẹni mo wí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni ẹgbà rẹ̀ bó ṣe mú sókè rèé kó kókó gbélé báyìí ni. Ẹni mo wí bẹ́ẹ̀ ẹgbà rẹ̀ lókè ó kó gbélé lókù. Ìdí tí ò fi gbélé àánú ló ṣì ń wò. Àánú ló kù. Àánú wọ́n bá sì mú àánú rẹ̀ kúrò ìdájọ́ ló kù. Lórúkọ Jésù lábẹ́ oore ọ̀fẹ́ ẹ̀ ní ṣìṣe. Lábẹ́ oore ọ̀fẹ́ àní sọnù. Lábẹ́ oore ọ̀fẹ́ àní jìyà. Lábẹ́ oore ọ̀fẹ́ ojú òní tì wá. You will not lost in the name of Jesus. The grace of God will find you and the grace of God will locate you. Lift your voice and pray to God. Lord, I pray, let this city, let this neighborhood open for me for something great in life. Let this city, let this country open for me for what I pray for. Borúkọ Jésù, ìwọ ọ̀run ṣí sílẹ̀ fún mi lórílẹ̀-èdè yìí fún ohun tí mo béèrè níwájú Olúwa. Borúkọ Jésù dáadáa. Maura kafiro stil katayaro. Repatondele atika beo statayabo. Rikatele bokofelo stil katayaro. Lembrando tsokaba. Ìwọ ọ̀run mi sílẹ̀. Lida kate roshutaya gadaye. Mando brendo takali po kapiro stil kata. Let it open for something greater. Ìwọ ọ̀run mi sílẹ̀ fún àṣeyọrí ohun tí mo béèrè fún. Let your heaven open for what you request for. Let your heaven open for the blessing. Kí ọ̀run rẹ kó ṣí sílẹ̀ níbi tó wà lórílẹ̀-èdè yẹn. Every blockage in the sky, every blockage in the air, ikata in heaven, be removed now. I pray for everyone that is under the sound of my voice. In that country, let doors open for you. Kí ọ̀run rẹ kó ṣí sílẹ̀. Whatever you have been praying for, come to you quickly. In the name of Jesus, let it come. Or what you have been praying for, or what you have been knocking the door, let it come to you. I pray, receive it. I pray, receive it. I pray, receive it. I pray, receive it. It shall be well with you. Your darafo, oh shiri. Oh, Newa, oh, Shashori. In Jesus' name we pray. I decree power upon that key that's in your hand. Mo pàṣẹ sí kọ́kọ́rọ́ tí ń bẹ lọ́wọ́ rẹ. Mo ní kí Olúwa kó pààrọ̀ kọ́kọ́rọ́ tó wà lọ́wọ́ rẹ kó gbé kọ́kọ́rọ́ ìyanu lé ọ lọ́wọ́. I pray that God of heaven change the key that's in your hand and turn to a miraculous key. Then turn to marvelous, a glorious key. As you open, let doors open for you. Bó bá ti ṣí, kí ilẹ̀kùn kó ṣí fún ọ. Bó bá ti ṣí ilẹ̀kùn tó ti ń kàn látijọ́ yẹn, the door that you have been knocking all this while, I pray let it open for you. Kí kọ́kọ́rọ́ bó bá ti lò ó, torí pé o gbọ́ràn rí ìyanu. Experience the power of God. Experience the glory of God. Let doors open unto you. In the name of Jesus, receive it now. And let the name of Jehovah God be glorified. Let it turn to a miraculous key. Let God answer you. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Can you shout hallelujah? Can you shout a big hallelujah? Praise the Lord. I say, even in this week, I continue to pray on this prayer point that your heaven open for you. You know, this afternoon I was trying to walk on the street. I was still going to do that. That if I have to do it even on my own time,
I will do it for you this week just to pray. I said you have been praying. Kò yẹ pé òun gbàdúrà kí èsì jáde wá ní ló kù báyìí. Gbogbo agbára tó bá sì dojú tí ò fẹ́ kéèsì jáde kí Ọlọ́run palẹ̀ rẹ̀ mọ́ ni. O ti ń gbàdúrà, you have been praying. Kò yẹ pé òun gbàdúrà kí èsì jáde wá ní. Tó yẹ pé wọ́n gan ló wà ń bẹ̀ tẹ́ pé ọ̀wọ́lọ́gọ́ Ọlọ́run wò kó àánú dájú ni. Ó yẹ kí ayé rẹ kó ní ọ kó lésì kí àdúrà rẹ kó gbà. So I'm coming back by 1 a.m. I will not be here by 9. Please, 9 o'clock. Please tell others. Please, those on the phone. Please, those on the phone. I'm not here by 9 because that's the only people that I owe a lot. Yes, the people on the phone, I owe them a lot because everything begins on the phone. Facebook, but the Facebook, Facebook, just see that one can to a lot phone. We only have it on the phone before, so I owe those people on the phone a lot. I owe everybody, but those people on the phone, I owe them because they don't know the time. There was some time people will just be there, even though I'm not there, they will there, sit down there. Hallelujah. So I appreciate them. So those people on Facebook, on YouTube, on Showers of Blessing, notification for them, there's some people that were there. So those people on Facebook, the phone, I'm not going to be here by 9, but I'll be back by 1 a.m. By 1 a.m., hallelujah, I'll be back. And so let us pray. And I pray that this will bring result to you. My prayer that this prayer will bring result to you. I don't know anywhere. I have never been and I will not be in Jesus' name. Hallelujah. I don't have that foundation. I don't know anywhere. Work for me. Ọlọ́run tẹ̀lé jí nǹkan tí màá rí láyé mi tí màá ohun tí mo mọ̀ rí kó yẹn gbàdúrà. That's what I know. Hallelujah. Praise the Lord. So ohun tí mo mọ̀ náà náà la máa lò èèyàn fẹ́ ṣe èèyàn bọ́ lọ́nà sàn tó fi dá ládùúgbà ò fi gbà ní. Hallelujah. There's no way out of it is to pray yourself out. And I pray the Lord God of heaven will answer you. Pé kí o má ní ìnira náà àdúrà ni. Kó má gbàdúrà ìnira. That's what I'm praying. Kádùá má di ìnira fún wa. Kó má di orí òkè Arágbìjí ni o, orí òkè Ọlọ́nkọ́lé ni o, Ìkòyí ni o, ẹ̀fọ́ sí Nàìjíríà ni, orí etí odò ni, etí òkun ni, kó má di ìnira ni, kó di ìgbádùn ni, kó gbà, kó gbè, kó mú lé lọ́wọ́ kó lójú kù bàbá. Èèyàn ń gbádùn Ọlọ́run ni, èèyàn ń gbádùn Ọlọ́run. Báwo lè sọ pé èèyàn ń gbádùn Ọlọ́run? Ó wà lórí ìtẹ́ rẹ̀, ó ń ṣèjọba lọ. Báwo ló ṣe wá ń gbádùn ẹ̀? Ẹni tó lówó, ó mí. The one that don't have money, ó mí. Ìwọ tó ti ń gbà wọ́n ẹni tó gbà wọ́n mí kó ṣe fún wọn náà ni. Ó gbàdúrà lórúkọ Jésù kó gbà. I pray that your prayer answer. Ikatalebo ko faga payaba. I pray that Lord God of in infinite mercy answer you and do it for you quickly. In the name of Jesus. Kó ṣe kankan kó bá tó sọ pé òun dó kó kúrò lọ́nà rẹ̀ kí ìyanu rẹ̀ ṣẹlẹ̀ kí ọ̀rọ̀ rẹ̀ já sọpẹ́ kẹ́yìn. Kójú tẹlẹ́gàn kó tójú àwọn tó dúró pé àwọn ò wo bí ó ṣe bàjá ẹ ṣàfilẹ̀ kójú tì wọ́n bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. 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 I want everyone to be a blessing. Hallelujah. Support the work of God. Hallelujah. Support the work of God. It's not about money. I was listening to one say, it's not the beginning but the money. Ohun tó bá léèyàn báyìí ló bá léèyàn jáde. Owó ò lé mi wọlé yìí o. Owó ò lé mi wọ bí o. Owó ò lé mi wọlé ṣe Olúwa. I left a good job for this. I left a good job for this. Highest pay of my life at that time. I left mi ìrù lẹ́ẹ̀mejì. Ó mì mí náà dé mo ronú díẹ̀ mo gbàdúrà Ọlọ́run ṣé n fi iṣẹ́ ilé. Ó dẹ̀ filẹ̀ láì tiẹ̀ mọ bí ó ṣe jẹun. Láì mọ bí màá ṣe mu tí màá mọ ó dẹ̀ filẹ̀. I'm losing everything, losing the car, losing the house, losing everything. Mo jẹ̀ dúró mò ń wòran. So kò ní owó lé mi wọlé yìí o. And I'm looking at ọjọ́ kan mo fẹ́ sá padà bá Olúwa wá tó bá lọ. Hallelujah. Wàá ṣètò padà lọ bẹ̀rẹ̀ ni o. And God has been faithful. He's a faithful God. Hallelujah. He's a faithful God. He's been faithful. Hallelujah.
But he's been faithful. Hallelujah. So be a blessing to the work of God. And also, we need help. When you look at this very thing now, you can see this thing is not moving. The app that we are using, they can remote it from the complaint. Like when you look at that thing, it's not moving. When you look at that sign, it's not moving. So there's something we need to subscribe to, that when we have some technical error, that the complaint of display can remote it, but we subscribe to the lesser one. So they can only email, but we have an issue, they can come in, they take over the computer and they remote it. They want remote. So be a blessing. Hallelujah. It's not free. I called them yesterday. They email me. What you subscribe to is very less. If you want to subscribe, call somebody else. So look at it. So we need help. So it's not free. So the work of God is not. I'm just telling you, it's not free. Because ìbùkún Ọlọ́run ní mú ní làálàá ní làálàá. Àṣírí ọ̀rọ̀ ni pé kó give and it shall be given back to you. I've tried it. I know myself that give, it shall be given unto you. So be a blessing to the work of God. Nǹkan fẹ́ fún yín, wọ́n fẹ́ máa fún yín complain. Àwọn kan fún yín complain. Yọjú pastor yẹn mú gàrí, yọjú bá complain lẹ́nìí. Ẹnìkan ní òun complain mi sọ pé mo lè play no. Bùwà tí mo mú gàrí tí mi 1 penny 25 cents màá sunkún láàárọ̀ màá wá káàkiri. Kò sẹ́ni tó wà ń bẹ̀ o. 25 cents. Mi ì ní rí ọmọ mi á lọ sí school láàárọ̀ màá wá máa sunkún wá 25 cents káàkiri. Pé mo ti fẹ́ rí 25 cents. Ẹnìkan ò mọ yẹn o. Plane ló wá ń wò. Ọ̀pọ̀lọpọ̀ kó lọ jókòó síbi kan. I'm not going after plane. I'm not saying àwọn tó ní Ọlọ́run bùkún ọjọ́ tí ẹ tún pastor ń jìyà kò sẹ́ni tó rí o tó ń wá 25 cents kiri tí ò rí gbogbo wọn fọ́ mọ́. My daddy don't have money. My daddy don't have money. Wọ́n rí yẹn o. Plane náà wọ́n á rí ìgbà tó ń gun plane. Ọ̀pọ̀lọpọ̀ ẹ fi ẹgbà ìránṣẹ́ Ọlọ́run sọ́wọ́ Ọlọ́run. I'm not saying you should not correct them. I'm not saying you should not say something good to them. Say something that is wrong in love to them. That if you call me and tell me that something is wrong and I look at it, I will listen to you. Why not? If I will be fool, if I will not listen, that okay. But in love, but people die. But those. Hallelujah. I pray that the Lord Jehovah God will answer you. I pray Jehovah God will do it for you. In the name of Jesus, so shall it be. In Jesus' name, we pray. Amen. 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 Kọ́lọ́run kó yá omi ẹ̀sìn mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọ́ ọmọ kẹ́ ọmọ bí o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wáwé ìgbélu k'Olúwa kó yànda fún yín. K'Olúwa kó fi ẹsẹ̀ yín múlẹ̀. K'Olúwa kó fi ẹsẹ̀ yín múlẹ̀. Olúwa kó fẹsẹ̀ yín múlẹ̀. Olúwa kó fẹsẹ̀ yín múlẹ̀. In Jesus' name we pray. When you are coming tonight, have extra clothes with you. Hallelujah. Have extra clothes with you. If you are coming tonight, you don't know. If it's t-shirt, like t-shirt, it's okay. T-shirt has extra clothes with you. If it's t-shirt, that means if it's t-shirt, that t-shirt will be okay because I want you to pray with it. It will be easy to exercise what I'm trying to let you do. Hallelujah. So God bless you. God bless you. So see you tonight. God bless you. Bye-bye. Bye-bye. See you tonight. God bless you by 1 a.m. God bless you. Bye-bye. Baba